Bismillahi Rahmani Rahim. Zumati khayr al-jazai
دائماً أرجو من الله بالنبي بعد ودياه فضله ولعون منه لك من دون انتهاء وغفرن لأبواجيا يوسف وبالباه ثم ديكم فاعف عنه خالقي وبا سمائي صل سلم على النبي محمد وعلي آل الهدايا وصحبه الطيبين وعلي آل الهدايا وصحبه الطيبين أولي الألباب شولا بيبو إيشالا أدام الله وياتكم جكا إبابا بيو يولو تنجيش شولا بيبو إيشالا أدام الله وياتكم جكا إبابا أدجينا سيوية ليا توبا Ibele uti undoma idono tatumba adadogo Amo imagashe badaji imani ala ubadesi Tawe ya umbu ninu reshe mitokari ya daye Esikashe badaji mbile tope sunaleri Abita lo manda o danzi tatu aya o lawa ni ninu suna na bini se badaji lowe oguti waje ladaji mani ka koni ani ke kamana ka tu fini mana e ka daji go ise wo ya lohun to jise se ula bibo isola damala wa ya dago je ka ri baba olohun lo pe isola ala daji olohun lo pe isola ala daji ojo ba allo Sayyidina Mawlana Muhammad Nuri Ta'in wa Ruhi al-Kawnayn وإمام الحرمين الشريفين وعلى آله وأصحابه وسلم وقلت أما والله لا أقول قائل شهدت له في بأي أيام مشيئتي أري يقوي Ora gbe aye wa. Ora sma die. Ba ibu na bu ni lai ti be mi na da. Sugba body meji le pe. Eh. Aku ku kan na jo lu. Rabbullah. Se ka daru me mi. Adam Allah ya tahu. Ibi ti ma ti ri si sata ma gba bere joko je ni wa jismuna jismani subhana lakinna ruhana wahid so sadaru
Oro. Hikima. Oango atina. Atina hukima sobijani. America. Ah.
Tebari ye visa ti mo gba. E yanu, e ro ke mo fogun gba lo ewo ni. Adi si wala. Oya ga ma simi loku. Ta ba lo ku nisi, awon yo buwa. Awon yo ti wa so no so pa ku bo. Ko le emi ma ran jo re rin mi dada. Number 1 jo re rin, e la won ta ni. Awon fa. Idou fini kananu. Tura agba ti e lowo re. Ere yi de ri wa tinu Hindu. Ibi ta de ye jube lo. Amen. Se ta Olorun ni je subu lai lai. Amen. Mana ada u fa ko de ada ni. Allah. Wa man yahabba fa ko de yahabba ni. Lo mo be. Ota ta taru ma wule wa ota kan ki. Ota mi na lo je. Ko la ko mi lowo. A ima bo ya na ni. Iya gbowo re ni ti na. Nítorí pé báwo ṣe lò di dàgbà dọ́rùn Ọlọ́run jẹ́ ká rí fẹ́. Àmín. Mo kí ọba mi Ṣéèkì Nàbí. Access. Bí mo ṣe dé mo ti mọ̀kálá di ẹ̀rí ni. Wàhálà ẹ̀fẹ́ ti wà ẹ̀ lé ní BP. Mo ṣe dé ọ̀rẹ́ mo ti mọ̀kálá di ẹ̀rí ni. Aláníyàn rí ẹ̀ ti dààmú. Kò ní lo gbogbo tó ní léyìn lórí. Gbogbo nǹkan lẹ́ni sibaku èmi ẹni sibaku sini ẹni sibaku mori gbogbo nǹkan tí a fi ń jìyàn láyé lẹ́mi jù wá lọ ẹ wá lò ẹni tí ìjọba ti ra rẹ̀ ẹ̀mí lógún torí kò ní ní ìjọba mi jẹ́ asiru ta wàyí tí a bá já asidu yóò máa gba omi bẹ́ẹ̀ ni máa gbẹ̀jẹ̀ lọ́sọ̀ọ̀sẹ̀ nítorí pé ọlọ́run ti ń ṣe nǹkan tó ju ọjọ́ orí àwọn èèyàn lọ fún wọn. Tí a bá kó wa sẹ́gbẹ̀ tó lọ́dún ti fún wa nísìn akéré sí púpọ̀ tó bá yẹ pé oníkìlá nìyẹn bá jókòó tì ẹ̀jẹ̀ ojúmọ́ nìmọ̀ gbà ẹ wọ ó dà ebi tí wa lẹ̀ ń wí àwọn tí ò tún tó wa ń ti jáde dẹ́gbẹ́ ọkọ̀ tá à lò rí níjọ́ta ti bẹ̀rẹ̀ ayé wa làwọn ti ń lò àwọn kéèké tí wọ́n ti 40 àbá wa gba action. Sheik Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn. Amina. Mo gbà wọn. Abana fala rimtami indina. Abana fala rimtami indina. Abana fala rimtami indina. Abana fala rimtami indina. Fa inna bi khairin idha lam tarim. Amina. Mo fi kí jù àwọn àbá lókun lápapọ̀ lọ́wọ́ ibi ń dúró ọlọ́run. Torí yìí bẹ́ẹ̀ kí èèyàn púpọ̀ kí n lè sọ lóòótọ́ kí n sọ máa kílẹ̀ kí sí ọ̀tá tààrù gba ọ̀rọ̀ bẹ́ẹ̀ straight. Mo kí ọba wa Sheriff láàrin wa ọmọ ọmọ Alẹ́ Muhammad. Ọlọ́run àlejò wọn sẹ́yìnbá. Àbí iná wù làbájá tún bí ẹni ká fi iná. في هذه الليلة لبهجة وسرور بكونك فينا في هذه الليلة وقد تباركنا باسم أجدادك المشرفين الذين كانوا أولياء لله ونسأل المولى أن يطول عمرك خدمة للإسلام وبارك الله فيك وفي حياتك وعلى شريف مسلم نانو من سودان أجدادنا هم يسبغون اللحوم وإذا أرادوا أن يحرقوها توترنا بتلك اللحوم بأيديهم ويدخلون أيديهم النار هكذا لتحريك تلك اللحوم ولا يحرقهم النار ولا تحرقهم النار. أجدادنا هم شرفاء في الأبهج. هناك يعني حارة في السودان يسمونها بأرتوم الأبهجي. نحن من أرتوم الأبهجي من السودان.
ونصلنا إلى يعني إساي أم إساي إلى إلول إسامي أدوان إسي إسامي Baba wa ashe raza lati bani lele ku o baba lele ku o ah agbala aye nu ah agbala aye nu sun fe pe ile beta fe pe ile beta fe pe ile beta bitoro yi ba wulo si e jo wulo si be e ba tun be si mo fe ki ani ba ma do ko do mai azayid lalala alazi yani sada ya kullu abnahi mo fe kan ma do ko bai azayid ma yin ma benu le da mi olohun si ma pa bo se yo kan asaj tojo ori ati asaj eni tan fe o ti wale lo gba mi ma ni meta asaju ti mo elomi o ni mo ko ni ni fe o da won eyan elomi o si ni fe ko ni ni mo ewo isoro aye ti tan fe ti to ti ku fe ni to ti ku isoro to po lo ku fa laye to lo lohun o bi wa o ba se se isoro aye ti tan feni to ti ku feni to ti ku isoro to po lo ku fa laye laye olohun o bi wa ba se seyin won isoro aye ti tan feni to ti ku Coffee fire is a lot of food.
ẹbí bẹ́ẹ̀ ni sàrà fún ẹbí tó ẹyin tí yín náà. Ọgbẹ́mi ọgbọ́mi wá sínú ti ṣe yẹn tí n bá rí sọdún yín lọ ó ti tó mi torí mi ò fẹ́ kẹ́yìn tèmi rí báwọn. Àbáyọ̀ láì kí mi gan ọdún tí wọ́n kó láyé àbáyọ̀ kan bẹ ní ṣe ìsẹ́yìn no kí ló kọ afá yìí no tó wà ní kí ló kọ afá àtàlọ báṣubáṣu lóru yìí ní òkè o àwọn náírà sí mi ìwà rí mi wá lọ́dún náà ọdún kejì náà na bọ́ sọ́wọ́ lọ. Àwọn tí òbẹ́ ká yí ẹnìkan bàjẹ́ ẹtún ayé ẹtún lé wọn ṣe. Àwọn àmúrídìí nígbà míì múrídìí máa ń lẹ́nu jọ máa lé lọ tó lásẹ̀ dáké ibi tí báyìí wọlé gbogbo èèyàn lọ ẹni tó bá rí bẹ̀ẹ́ láàrin wa kó jọ kó lọ́bi tí ogun àhà ẹ lọ́bi tí ò dá yẹn tẹ́ láìkì ẹ lọ́bi tẹ́ láìkì yẹn ẹbí ti sàrà kí nǹkan lè tó nítorí pé tábà gbé àbúrò ṣáájú ẹ̀gbọ́n inú ẹ̀gbọ́n ò ní dùn o wọn ò lè gbá àbúrò ṣáájú mi ò kí n máa wúra o ìyá sọmọgbẹ́ dọ̀ mo mà kó níwájú mi lọ àmọ́ bòbí láṣì rẹ mọ̀jà yóò rí mi pàmílẹ̀ ń ta kẹ̀míla búburú mi. Èèyàn máa ṣe o ẹlẹ́jọ́kọ̀ọ́ yìí àbí ẹlẹ́jọ́kọ̀ọ́ yìí. Ìkọ́sẹ̀ táwọn èèyàn wò gbogbo ìmùrí ní títún bọ̀ tó tóbi fi ṣéwù irú ọ̀sẹ̀lẹ̀ sí yé o. Ẹni tó wọ́n kú ẹ̀gbọ́n rẹ̀ sí rọ́bà àbúrò jẹ́ náà wọ́n jẹ́ sí ṣáláńgá o. Òde mo sọ fún yín ẹ o. Èmi lè máa sọ ọ̀rọ̀ mi máa kí n fi tàtàrù lẹ̀ mi wá sí eléyìí tẹ́mi sọ yìí mo múra mo mú jẹ. Ẹ jọ tuntun jọ náà ẹ wo. Aba wàlá Buda. Lọ́dún tí ń bọ̀ mo fẹ́ láti bá mi gbogbo ẹ̀yin wàbá ẹ̀yin wàbá ẹ̀yin ìyàwó ẹ̀jọ̀ àwọn bàbá mi nílé àbá wa elékùọ́ wọn làwọn ti gbọ́ àwọn ìyá mi ń bẹ̀ wọn ló ti parí àyè jẹ́ ìjúlẹ̀ yìí owó gùdẹ gùdẹ wẹjọ ọlọrun ọlọrun jùlẹ fún yín. Amina. Lọ́dún tí ń bọ̀ sí ìsọ̀tàrù àtúnjọ pọ̀ ní ìbàtí. Ọwọ́ òwúyẹ bí àfa mi tó bá wù yín o àwọn méjèèjì yìí lọ́dún tí ń bọ̀ àtúnjọ pọ̀ ìṣàlá a máa sin àlífà ojú agbó ń bí àti àbúrò wọn àlífà ẹjọ́ kó yá àbúrò máa sọ̀rọ̀ ìrọ̀lọ́ kí lè sọ láì yóò kà sí sọ ni ẹjọ́ kò lẹ̀ sí àyè bàbá yín ẹjọ́ kò lẹ̀ síbẹ̀ yẹn gbogbo àwọn àdókòtì bẹ́ẹ̀ mi ṣe fẹ́ káyìn mi orí ni mo sọ fún yín èmi náà wí tèmi kalẹ̀ báwọn. Ọlọ́run kọ́ yóò fi ìgbẹ́ mi tẹ́tí.
kanle o ga ti jale yun e ja lo nima en ti wa ti koja fun e ti o ma yin sibe awon eyan ti nta yin logun mo o o ma me kan gbe mbadan esem lo da mo ko mo fun amen o ya ka ri egberun ru e ko jade be eyin afa wa nu ti jale yun e lo pipi awon mo yin fun imo e pipi awon fun imo e je ko yi won pe e lead won fun kankan koda ko ma ko le fun yin ke mo ra moto fun yin lo nimo to bi soju ona yin wala khaira fi qaumin tuzillu kiramuhum ewu sewu mo like sewu gan nitori pe imo ni o to wa n tiri ba se wo ye wusa ti mo ni mo lo si ara won ni saria baba ye mo kewu logawi ni won seri ni won se wo de gbo mo le pelu mo baba ye ko ti a kete pe ni fatihul jawad on a l'église où c'est Christ c'est où c'est tout le monde on va bailler à faire un jet on tout pour le mot jari Mwani Soda Moriduna Sodi kuna Yahusa Kodi fasa man kane la ou tilimisa Habibu nana kwe Sodi kuna Yahusa Kodi fasa man kane la ou tilimisa Ewo, ti vase to manda ou Koni kwanti Tilimisu me oba Koni man Che ou ti mwake ou tu Wa ti mwake ou tu Tati kí ó yẹ ti pọ̀ jù kò gbọ́dọ̀ di sínú ìgbà yóò lókè wọn gbó ìmúra ó ti wá rí tiwa ẹni tó bá ti kọjá fún ìmọ̀ kọjá fún yẹn o kò fi ilẹ̀ lu ọmọ rẹ síbẹ̀ tó fi ní kó ọdún kó pọ̀ náà nù lu ọmọ rẹ síbẹ̀ láti kékeré ni kò ti mọ̀ bí kìrá dẹ́kun máa ha kùránì lẹ́yìn bẹ́ẹ̀ dẹ́kun kílógà dẹ́kun kí sẹ̀ríà. Gbẹ̀gbẹ́ ìfẹ́ kí ni ẹ̀sìn wọn lẹ́nu ṣé wò ní gbìràgà bàbá ò ní gbìràgà irú wà nẹ́bí muhammadu máa ń kù. Allahu alayhi wa sallam. Alẹ́ bí a máa bá àwọn ìyàwó rẹ̀ ṣe sẹ́nu ilé ẹ wọ àwọn èèyàn ti ń rú yàrá ibi lórí nẹ́ẹ̀tì pẹ̀lú aburú yàrá ibi ò dẹ̀ fi dáa rẹ̀ payàn rí. Ìdá rẹ̀ ìdídà anábì òkè ẹ̀jẹ̀ dáyé wọ́n dẹ̀ bá búrò yà lẹ́bí muhammad anábì yàwó lọ́wọ́ yẹ̀wú nìkan ọwọ́ adábì oṣù méjì fún sí mẹ́ta kò jíjọ́ kẹrin lọ tí yẹ̀wú nìhun yà ló ọkàn lọ rọ́ọ̀ṣì mojú agbo ni bá a ṣe dúró yìí ọkàn lọ́ọ̀kì anábì lọ́rùn báyìí ẹ máa wà n bá n fi lórí báyìí owó mi da n bá n fẹ bẹ lórí wọn alábìíní filẹ láàrin agbo n bá ti dúró yìí kéèyàn kankan mú ẹ tó jẹ lórí yẹnyẹ ń bì kó dẹ̀ wọn fún lọ́rùn tí ọrùn asọ́sì gbọmọ ẹ ní ọrùn adájọ ẹ̀dá muhammad n bá n fẹ bẹ lórí wọn filẹ mo jẹ lówó ni israel kò wá pàhùn múrí wù bí húsínì tọ́lábì wà múrí ní bí húsínì lè àdáyì sọ fún bá ti máa ń sin gbèsè ni pé wọ́n yé sin gbèsè báwọn wá pèmí náà lásẹ̀ kí n sọ gbèsè rẹ̀ wọ́n. ṣé anábì ò ṣé kò ní ìwádìí ò ti ju tiwa ìwọ gẹlẹ báwọn. Kèbèrè kanjọ kan lógun alábí wà ní abẹ́ igi ó fi dà kọ́ báyìí unrest who can get it bíi mamadu ni lẹ́nu ẹ̀nu ó kàn fẹ́ bí alábí lórí ni.
Aguari. Hello, Gani. La ilaha illallah. Bi ala sauti. Il a un bolos qui veut dire. Quand vous êtes Guari ou Shahada, Arab Guamuda. Il n'y a pas de problème. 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 Il n'y a Nigeria,
yàwó wọn rárí ó wà kú bí ó sì mọ ẹjẹ bí ó sì mọ ẹwọn ó wà ń tọrọ bára káàkiri ọkà òkè kíláàsì fún ọyọ ẹfẹ mùdírù afẹ wọlé wa adókòlẹ jẹnfẹ o tí kò bẹ ṣe ṣáà lẹbi muhammad àwọn náà nílé ṣe ewúrẹ ẹjọ náà èyí lè fẹ́ yàn fi ṣàánú èèyàn ìṣègùn ẹni kí ẹ ó bẹ bímọ ẹni tí ráre tí ráre rẹ ń tú àṣírí ẹni tó ti lọ tí ráre rẹ ń bá ń tó ti dájẹ ẹni ń wọlé mọ̀nà nínú àwọn tíṣà lè kéwò àfàyàn ni ọmọ kéwò ẹ̀ náà sì ni ó dẹ̀ fẹ́ yàwó rẹ̀ sílé rahmatulah tí yóò bá ṣàyẹ̀ sí muhammad ni kò ní rọrùn àti ṣe fún wọn wọn lọ kí ẹ lákòókò lásìkò ní sìn gbogbo bẹ́ẹ̀ ń yí ìhùn kìí ṣe ọ̀rọ̀ burúkú ń tó darí sẹ́yìndù ànábì tàbá náà rẹ ni ó mú lọ́mọ ni kìí sọmọ rẹ ìyàwó ọmọ èèyàn lè fẹ́ ìyàwó ọmọ èèyàn lèèyàn lè fẹ́ ọmọ tó gbọdọ̀ èèyàn o lè ṣàánú ẹ láti fẹ́ yàwó ẹ fún pé ó ti kú wọlé kó mọ̀ rárẹ̀ ó dà kí ní ń sún kóòsì ẹ wá yẹyẹ muhammad lórí net ẹ máa dá pẹ̀ lórí net ẹ máa pè lọ́nà yẹpẹrẹ mọ̀mọ́dù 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 mo jẹ́ kí ni social media yìí dálé báyìí àwọn ẹ̀ ń yọ̀ ni igi súnmọ́gi lọ́bọ̀ yín fi yọ̀ ẹ ọmọ oríṣiríṣi o ànábì fẹ́ zainabu because wọ́n ti ń jà náà before ẹ̀mí zainabu gan ànábì ló like ànábì ló sọ pé lọ fẹ́ zainu o mọ̀ mi nínú àwọn sàhábì yún tí ọlọ́run la ọkọ̀ ọ̀ dà fún mi ní sàhábì kan tá a dá ọkọ̀ náà lùkùránì lẹ́yìn zainu ọlọ́mọ akọ́dọ̀ zainu mi ni wàtọ̀rà sàkwájì náà kà á lọ́wọ́n náà kà á nítorí kí wàhálà wọn wà ṣẹlẹ̀ kí wẹ̀ bá ṣẹlẹ̀ nígbà míì kẹ́ ẹ lè mọ bẹ́ẹ̀ ṣe yanjú ẹ̀ ojú tura lọ́hùn wá fún wa àwọn kankan bẹ táwọn náà kọlù nítorí pé táwọn bá kọlù kó ba lè yí sí fún wa ẹ rẹ yorùbá nàbí muhammad nàbí yú náà lè mìíràn lẹ́yìn fàlàdù. Mo fẹ́ sọ̀kalẹ̀ nìyẹn. Abalagudà, ọdún yóò ní jásí mọ fún ìgbàlódé ògùn ọlọ́run. Ọdún yóò ní jásí mọ fún ìgbàlódé ògùn ọlọ́run. À ń sọ ọkùn ní àyè sọ tán. À ń sọ ọkùn ní àyè sọ tán. Ibi tí mo bá lọ lẹ́ẹ̀kan yẹn, tọ́lọ̀ ń bá hàn mí lọ yẹn, mo fẹ́ kẹ́ jọ ẹ bá ń ṣẹ́tọ̀. Abalagudà, iwájú yóò ní bàjẹ́, èyí yóò ní bàjẹ́. Àfa àwa ọ̀rẹ́ mi ń bẹ ní Kaola nísìn. Òṣìṣẹ́ ọkùnrin kò ń lọ. Ó wá tẹ̀lé wa òun wá gba Kaola lọ. Ó ti dá. Ọ̀rẹ́ mi ni ó fẹ́ràn mi gan. Ọ̀bọ̀lágùdà gbogbo tẹ́ ẹ bí ẹ ní gbé wọn sí. Amín. Ìjọ yóò ní túká. Amín. Ọ̀rọ̀ yóò ní dàrú. Amín. Ẹ̀wọ̀ ẹ̀gbọ́ tẹ́ ẹ bá ń bẹ láyé ní mọ̀lọ́ kó òun lè ṣọ̀rọ̀ òun fúnra òun bá kú tán. Ẹni tó gbọ́kẹ̀lé jù ló dàgbà rẹ̀ wò. Owó gbọ́gbọ́ ní kíláàsì rí. Ó ń dọ̀hún ọmọ lójú ni ọdún afá rẹ̀. Ọmọ lójú ni ọdún afá rẹ̀. Etí wa ti gbọ̀n kíláyé. Àbá ti lọ síwáàsí. Wọ́n mọ̀ pé yóò padà wá níwájú nǹkan. Ó dẹ̀ bá a máa tọ́ jáde. Ẹ ya ẹ ṣàmìyà rí ní ṣàdúrà rí. Ẹ ìyàwó àfà ẹgbẹ́jẹ́ o
Il y a des gens qui sont là. Ils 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 Amen, mi ofe ki awo bi taju e toro lo me ajo a gbara kuna ni bo tin fe ki un ko wa lo ke mo wa ni fe awon mo ra re ile wa do mu tun gbe tun tori pe o ta je gbe tan o ri je gbe tan na o kuna ni eh bi ofe ki awo mi ku taju ni e ma da wa o e lo mi ba ri oho yi e si ra yi e wa mo ti ma le oho yi ju C'est donc bien, Yama, à ma fête de Wani. On va bailler son. On va pas au courant son maïla. Quand on a un peu de bail à Wallace, il dit voilà nous. Thomas, c'est au Dieu à Wallet. Emma Roger Waka, il va dire que quand. Ndabati, c'est Ebbabé. Ah, les da. Oh là, nous n'y va. On va dans les gars qui l'ont l'eau. C'est Emma, c'est Gama Wari. Ah, les da. Voilà les dao, et moi je café que vous yo, avant faire de moi, tati yo. On va dire, toi 17 ans, yo a besoin de moi. Tiens, on va se faire, ni nous a yé au coin, toi qu'on va coûter, on aura l'aïe au coin. Qu'il y a un yawa, ma bande, ma bande, eh, de la bande, et vous voyez, et puis si vous commandez, on va être d'abord. Tant qu'il y a une petite bague. Et nous avons aussi les. Eh, d'ailleurs, voilà où il est. Amen. Bandia, ta, Matila, il va dire. Et moi, je vais nous dire, il est très bien. On solo. On va dire que bon, on Ata, Matila, il va dire. Adieu. On s'est d'arrivé. Il va dire,
okiyo ilu mi ni nisa ilu keji mi ni inshallah mo ti do mo nisa olohun ni balu injila ilai amen bo se ndara yi ma je ko ba je anta ma ti lai ni faji omo baba laguda o mo niyan ku o anta ma ti lai ni faji baba laguda ga o mo niyan ku anta ma ti lai ni faji e ba mi pariwo fun baba laguda ata masila ile bajiri baba lakani o maniyan ku ata masila ile bajiri baba lakani o manisofu ata masila ile bajiri o se ndara iko mani baje ata masila ile bajiri o se ndara iko mani baje Alausa o se ndara iko mani baje ata masila ile bajiri baba laguda gan o maniyan ku ata masila ile bajiri o se ndara iko mani baje ata masila ata